Ẹ kú lé o. Lónìí ọmọ tí a fẹ́ sọ̀rọ̀ ń pẹ̀ nínú àwọn olórúkọ òun ni dàda. Àwọn ọmọ wo ní jẹ́ dàda? Òun ni àwọn ọmọ tó jẹ́ wípé nígbà tá a bí wọn irun wa máa ta kókó tàbí kó hun jọ. Irú àwọn ọmọ báyìí bí a bá ya irun wọn tàbí nígbà tá a bá ń yà wọn máa ń ké gidi. Kódà lẹ́yìn ìgbà tá a bá ya irun náà tán irú wọn báyìí á máa gbóná tàbí kí wọ́n máa ṣe òjòjò. Àwọn ọmọ yìí ní jẹ́ dàda. Bóò láti wá ń kí wọn á pè é dàda Ògbẹ̀gún. Àwúrú yalẹ̀ yagi oko, àwúrú onímọ̀ tí ń dájú owó, àwúrú onímọ̀ tí ń wẹ̀wù okùn, àwúrú onímọ̀ tí ń tẹ̀pá òjé, ẹni gbogbo ẹbí rẹ̀ ń kẹ́. Aládé owó la mọ̀ sí dàda. Dàda òtòṣì owó ní fi sì kẹ́ ìbí. Aládé ẹlẹ́wọ̀n sọ apá oko dé yàrá. Dàda ò lè jà ṣùgbọ́n ní àbúrò tó gbójú ọba ńlá àfọ̀ṣẹ́ gbá wọn lẹ́nu. Èjìdí àró mo yà kí dàda ọmọ síbá lówó ẹyọ. Àfikún ni wípé ìdí tí a fi ń kí dàda wípé dàda ò lè jà ṣùgbọ́n ní àbúrò tó gbójú. Ó ní wípé nílẹ̀ kóòtù òjìbí ẹni tí a kọ́kọ́ rí gẹ́gẹ́ bí dàda àkọ́kọ́ ni ẹ̀gbọ́n Ṣàngó tí a mọ̀ sí Àjàká. Tí a sì mọ̀ wípé Ṣàngó àbúrò rẹ̀ èèyàn líle ni. Ó ní Yorùbá fi máa ń sọ wípé dàda ò lè jà ṣùgbọ́n ní àbúrò tó gbójú. Ẹ bá mi pín fúnra ìkiri Adọ́madé ní orúkọ mi. Èmi ní Ajókòó ti àgbàlagbà ọmọ jù pé níṣẹ́ ire òdìgbà.